Oba eto to je to lo ara monda abi e ko wo loko wa ki la lo do ma ru keni o ya legbe ko ma to bi si ah bo ni wa ri aye la na ngba ta se pade ti mo ni pe mo fe gbowo le mi lowo yin kini to so fun mi mo ni mi lowo lowo lo lo ta lo si lowo lo mi lowo lowo ti ma ni ma fun yin ba le da yin gari mi pe mi lowo lowo iwa lo lowo la mi ni ni baba Eresin to se ati awon erebo kan to atawe jabori pa lati gogo ya kan la sori stove re se oja le re ni baba se ki ma je omo nitori ko mo jawo ole ni yes o pe mi o te eleda mi lorun ko ma je omo nitori ko jawo ole ni o gboro ma gbe na ole kan je mi lowo ole kopo o ma se be o be nipa ti were o ma gbe ri fun o ko mo se be sinu won pot mi tebi se mo ah adawo mo ah a baba ti fi ati ri buru ani Ah, Baba. Ah. Mama, you can't get up. Baba, I can't open him up. Nebo. You know, pass you show you. Be a feather, but feather. You know, I like you. You want my couple of sense, but you mean, but you know, you mean, Landlord, do tea jam, and you know, I will go. Landlord, do tea jam, Baba. Manda. Share, you want to share. You make up. You know, Benny. That one go, you know, party. Landlord, do that balance it, right? Baba, e gbo kile yin na wa de bi port o port lai se musu. Mo ba kilo kan. Ta no mo kilo ko pa la pa la denu alaisa to lo mi aja koro. Kilo kan. Olobuku o ma se se oko re kan tori pe o tin jin kan je. Tori pe wa na tin fun laye yo di 500 naira. Ori yin buru. Ngba to gba le. Nje wo meni kaka wa bi oko. E ma ri sirisi okunrin ni wole to so le di le ba mbotu. Nje bi tori apoju buku wo. Iwo gbogbo wa sebe. O sebe ofe fun aje. Baba. Gbogbo ten so papata mo ngbon toilet ori e pe bawo le si lati lo sinu pot ke lo sinu pot arabinrin tori po je wole ke ran bo be nu pot baba wa je wi pe me ba ni baba ti e o kilo ye kin se to ye ke se baba idayo temi lele e je bi o emi e je bi baba e je bi laila laye koda e jo kula won da fun be ni ori e pe gbere ale yan me ni wo won da jo ku futa ni ladies and gentlemen o ka le ti soko ngba ta si pade lana kini mo toro lo yin toro Eh toro nkan kan ele need owo le yin pelu Eh o ni la ka e ni owo le ikini mo ni mo fe fi se Soro ti yin le mi o ma fi noro ki lo kan mi pelu de be mi o ma de be fi se To ba je baba re lo ba bo soro ba oyin gbadu eyin gbanu Iyan o mi iyan mi Mr. Man baba ijale ni Ah o le asan Bo se je ni yen won jale ni won de ti jajo won Ah ejo kini won wa da fun won Ejo ku ni Koda emi gan moda. But kini baba e se gan? Olorun bi ku baba yi. O be temi fo ara mi ra ti mi ti fenu mi kan. Aba e wa ko sunu ike. O wa njo je, o ngba mu, o nla, o de. Iro ni mo pa mami. Ah ah, e ka. Ah, o do gbo ti to wo. O gbo ala de gbo ti to. O de duro. Se o to le bu obe olobe. Ise ani ebu, iyen je mi lowo ile. O lo mo lo lo. Ibo lo ti lowo ti fi se be. Emi na lo bi tin gan je nu obe. Baba se gbo gan lo ba ri. Ọpọ ẹ tọwo nbẹ o. So ni. Ngba mo ri ba o ah. Mo ti ri mo ti ri. Mo ti ri mo ti ri baba. Mo ti ri. Mo nbọ na. Ta ni nenu yin to mo bi ti tin ta fufu fufu kika. Ta ta lo ala mu ni. O sa gọ bi baba. Baba. E je ka se bayi baba. Eh madam. Sa. E ma binu si nti mo fe so. Se ri pe baba n regret pe se ri ko si bari anu to sele o. Baba ni sin awon regret pe e ja won lowo ile. Yes mo regret. And there's nobody saying it. Nobody saying it. Fine. Forget. Fine. Oni oloni. Oni. Eh, so ma baba. Adetuji. Ah, mama. Sali wa Adetuji. Mama. Aburo ri anbali. E se ma foko e en fe yawo fo ma re loni. Owo temi fe lo na loju agbo sule e. Alahu malaika. Ko si lowo mi. O wa se be. O ti e da baba. Program den so yen. Gbogbo apatapata ina ni won invite si be. Ori e da. E ma gbo. Won peru yin. Ah.
e ma gbo ko ba gbo nkan ni jaro ko loju ba ma won sanu won ma wa ki won wa peru yin idajo temi re madam se ri e ma binu so be ti won bu o eyin na e fi obe ti won bu yi e fi di owo le te je won batan batan ni trade by batan beta oja de e mo nbo o be ba ni ka won ma fi furo di wo le ki le yin o fi di ti yin o looto ni nba gbogbo mle lanta ki won so pe oyin loku ti fi san wo ma da baba lo njere o se ka ma fe di eyan tan gbangba e sa mo tin sele se mi abe mo e sa gba ti gba ga ji lo mi ori owuku so ma pe te eyan ba gbo ni se pe mo gba garage mo gba garage e ro pe mo yara awon national union ni olohun gbo fe ni oda mo e ti nbe lo so di olu omo olohun gbo ko riri ti nba paro ki ya mi gbe mo sin e wa lai ta lai igbo lo lori buruku re tan garage o ngba ti asiri wa tun yan ka won office si opc nrc gbogbo won ni eni wa mo ti e ba se po lori buruku re logun o ye won ti padanu emi lo so le ma ja baba ilo alaija ni ma je won pa ran kankan fun da ah wo le e ma gba se ri gbogbo itan te nso late news ni gbogbo e la wa na mo e wa gbogbo ti eda emi ti so fun yin o ipe lai baje pe mo sanwo school awon omo mi mi o le sanwo le yin ha rara ha so ori to ba sanwo le awon ma to fe ko wole lori ile ma se rere ah eda pada Oba eto to je to lo ara mondo.